أركان في الدين صوم وصلاة وزكاة حج والشهادتين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلهي لا أوسع أتي مبهو مبهو ألون ما جنش ولا لوري أسان كني ألني ما جسمي كني ألني ما جن جسمي كني ألني ما جسمي كني ألني ما جسمي أكني نوية تلون دسايي يوربان كني أية كنا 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 كي ينيتي ينيا لني لون بالي تباتيري أية ب تيني ألي أية ينيا كروم ب هذا سبالي iba lo wakati meji nbe ko si bi eye yen o se pamo ti o ni si omo kanakan nbe awon kan be laye be ba si da won niyan ise onise na wa je laye wahala oni wahala la won wa je laye won pe eye kan lodi oyinbo won pe ni thug of the birds thug inu awon eye won poruko eye yen ni cuckoos c w o c k w o s kukus togi no awon eye ni ohun lo tun jo kanakana eye to ba ye sibi kan a lo sibe to ba ri pe eye yen sakuro ni be asabale lori yo ye eyo kan sarin eyo mejo ti eye eleyeye to ba ti e kuro nbe laarin awon eye un yo domo ti e Allah afi ti e edin yen o ba pa omo e loku Allah awon kan be laye ba se da won niyan awon kan wa laye awon wa sisi Asedanu mejeji in l'Olorun ran wa saye enikan o sa Asedanu enikan o ko fa Asedanu enikan ni o kere e ba se daye niyan omo ya mi ope eyan ni feli laye to je pe oju ona failure in lo nto ko de ronu daada pe kin lo mo ohun to won la se yori laye ope eyan ni o ma be l'Olorun losan loru awon wo la won ti won sa Asedanu laye awon ni mo fe kai Allah awon wo la won ti won fail laye kini nfa tan fi fail won se wahala titi o di teni eleni awon loro Olorun in lo kan lale Olorun so tan kan fun wa ninu alquran Olorun ni re anabi ba mi ran won leti ninu suratul baqara quran chapter 2:247 eyin tan be lori internet e share a lecture yi jina oba mi o share ori boyin amen e like e love e comment oba mi o wa comment ori nipa yin e share logun logun e share logun logun Olorun ri anabi ba nso fun won itan won bani Israel Olorun ri anabi alam taro ilal malai min bani Israel min ba'di Musa ri anabi o ri won ni awon kan ta pe loloyi eda ti won se joba lori awon omo Israel nigba ta nabi Musa to ti kuro laye awon ni lo ba nabi to wa fun won gba na won ni ba wa be lohun ko gbe oba kan dide fun wa to ba gbe oba dide fun wa a le jagun esin a le segun gbogbo ntin be ni waju wa ani lu oba ba wa be lohun anabi won ba so fun won oni e mo gba we e mo sadura eni ko lo won yan oba fun yin awon na na sadura awon na na gba we igba t'Olorun wa mu dajo de anabi won wa so fun won pe inna allaha ba'atha alaykum taluta malikan Olorun ni kin so fun yin po ntin yan oba o taluta lohun si yan loba leyin lori awon ti won sadua tadura awon gba na ba fe sasedan na ba ni aneyakun la ul mulk alayna wa na'nu ahakku bil mulk bo lo se le joba le wa lori beyan oba ti e joba wa lo ya joba walam yuta sa'ata min al mal qul inna allaha istafa wa alaykum wa zada fil ilmi wal jismi wallahu yuti mulka man yasha wallahu wasi'un alim woni bo lo se fe joba le a lori iba won na ni sadua won le ni ti o ni nkankan ko lowo ko ni nkankan
anabi won wa so fun won yi pe olorun ni kin so fun yin po nloto ayan le yin lori o ni mimo e fura ni a de ton fun ni body to gbe po ola iyen na to ni ntele tori e tele gba folon opo eyan in lolorun ma nse be fun ohun ni omo be lohun olorun je wa okun olorun ja won eyan lanla wo luwa nijo ti an ba wo luwa oni okoko tako won ohun ni omo be lohun ninu family olorun je bi wa okun nijo eni ti okun e bi won ba de ohun ni okoko tako gbogbo eni ti ba so tan won obi oni le yi iru won won ki saba je nkan kan laye tora leju olorun ni gbogbo wa ta wa lori ile aye allah baba nla baba wa odudu wa o na rin lati bi kan le de le fe won kaluku na rin kiri ni eni oba ko de bi kan ni won pe ni magaji ama kini nti mo fe so awon kan be ninu edu aye ohun ni obe lohun titi ba dura ba gba tan o na ni okoko tako iyen wopo laarin awon oloselu aye awon ni won obe lohun pe olohun o a fi lagbaja sibe olohun o fun wa leni ti o teri ba fun wa to ba debe tan o le je po na ni o tun tako be lowo po laarin awon alalafa awon ni won mo be lohun olohun gbo ni mo dide laarin wa gbo ni mimo ododo dide nijo to ni mimo ododo ba de awon ni won kokko tako laarin awon alalafa o te tin be laarin won o koja o te tawon tin pe lawon loloselu allah o selu tin be laarin won lawon o te ti o ni tumo o te ti o ti gbo agbada kagbada masalasi nje nu ko ra won omo ya mi to ba fe sasedanu laye to ba nsadua bolon ba ti gbolade afi ko gba folohun ani bolohun ba so laare bo ba se fe bo ba se fe eni ti o ba fe da mu ara e ko tele oju atu se olohun o asija oju atu se olohun o asija oju atu se olohun o asija o oju atu se olohun o asija oju atu se olohun o asija oyibo ni Rolling Stone garden no more awon kan be ninu eyan laye majority won won wa sase danu fe le lo ni ti o je ni allah en benu awon eyan to je pe nkan tuntun la danwo re bo bara bata tuntun nisin e ti nwo tele o ti gbagbe e won ba ji ko lo elomi ba mo wo ko ki amo odijo eyan ba to ya ko tuntun ran ti omi fura daada aljanu bumbe ninu aye re ki je eyan sase yori o awon obirin kan be ninu awon odo obirin ti an kaye okunrin tuntun lo fe ma do lo fe ma taste wo njojumo omi awi ani ah bobo yen mo se ri bobo kan sin ko sogbon tori dasi ma ba gbe si adanwo lo ngbe si allah o le ri li oko gbe idi niyan to je pe majority okunrin elomi mo prefer ko won ofe asewo to ti sise hotel ri tora sewo to sise hotel ri o gbagbo wi pe gbogbo awon ti won sunmo ki se pe fe ni won jo lu ise wo ni won jo si ameni to je pe obu ni o bu lohun to ba wole oko ti o ba je ni obirin ti olohun ba juberi olohun si lokan njo adanwo kekere bade yo ran ti awon kan won to wa ninu file eni isin ni o ma pe won pada nko kan awon kan bebe iru won sise foni se ni allah to ba ku die ko doke funra ni o ma fara re wale awon ti an sise foni se won mo po laye be lo wa ninu okunrin to ba robirin eleyi o to wo ori tohun o to wo o se fe n to fe olohun ma je ofiyawo gidi sale olohun ma je ofoko gidi sale ma si se foni se awon obirin kan be laye ohun ni omo be lohun foko re olohun gbadua mi lori oko mi olohun joko mi o sase yori laye a ma sadura losan a ma sadura loru tadu oko re ba gbatan oni okoko tako ona oni o gbatako o be lohun koko re orise laye obirin ti ba n sadua pe koko won orise gbodo reti kan nu meji o le fe olowo ko wa ni yo ni time fun you can't get it all o le ni gbogbo nkan tan allah ko wa lero pe ni to fe ngba to ti lowo lowo yo mo be joko sebe yo mo be joko ewedu yo mo be tu irun ori e yo mo se gbogbo laye eni orise o le ko le raye yen okan lo fowo mu to ba fe fe oko bi omo odo to dide ti omo silekun fun madamu to je pe nto ba ti wi fun loni mo jeri e mo bida ko le change oro mi lo fe ni ti o ni nkankan o gbadun re amo o ni gbadun ola lara e this life is not balance
o le ni gbogbo etan okan lo fowo mu nbe fe ni to je gbajumo ko mo ni time to nkan fe ni to jo lowo ko mo raaye to nkan fe talika ko ni time fun amo ke jo mo fosi pa osi okan lo nlati mu nbe ilahi ala usa ati mo nbe o be o ma je nse lori asan keni ele ni ma je se mi keni ele ni ma je se mi keni ele ni ma je se mi o keni ele ni ma je se mi keni ele ni ma je se mi iwo lo biuji yawo olo mu yawo loko olo mu yawo labule olo mu yawo nilu kekere o mu wa silu nla iyawo de lu nla tan aniyan ko lo leru loni iyan ko mo nilu oyinbo ni majority fi ma rojo pe ah e ba mu awon obirin lati ile tan ba de lu oyinbo tan won ya nkan ma yin lowo ni awon obirin kan be nbe lo to to je kan ti se pe so won lati ile won ka won jala imori eda ama won okunrin kan be fi fe tohun na fe o fe ni fe ko wa fi seru ni o tin lo nlo ku lo bo ti bi wa gbonmo lowo igba to wa gbonmo lowo gbogbo ofin ilu oyinbo si ni iyawo lo fe fa ko fe fa oko to nkan lo ba da ko mo lowo nigba to sunsun omo ya mi ko seni to le sunsun ti o le kan giri to ba sunyan titi ma dewo die ko seni ti o be wure gan ba sun kan giri yo woju olowo e opo eyan lo je be to je pe n to ku adawo baye enu iyawo to mu wo ilu oyinbo e wa duro owo tona e wa duro wahala to se ama ntori aniyan re to buru o fe so yawo yen deru ni yawo yen wa dadan o sin gba gbogbo wahala to wa se yen oto leni ti o kiri re Allah elomi lo won kan rin ragbara gba ilu oyinbo o nko lo mu wo lu o oni o si pada so ko e kan gbogbo wahala to seun o da wahala nu oto leni to je eyan okunrin aye etun aniyan yin se dada lori obirin nbe nu okunrin ti o build obirin atoju e afun ni education atoju e yo di professor yo di doctor yo di engineer to ba nawo le lori tan ni nkan yo ba ni wu mo awon kan be laye nkan to ba se wahala le lori to ba se wahala se to ba ti day time to ye ko enjoy nkan yo kan yo lemi e ni o ba so yawo yen do ni rederede yawo mo wa damu lori le alqurani wala tamilu kullal limail fatadharu akalim alako o gbodo daku lodo yawo re patapata yanyan ko mo sumo laarin odun kan ko mo sumo laarin osu mefa watadharu akalim alako ko wa so di aso ori iko eyi onje ofun eyi orun ofun iwa kan believe po ti build e o ti build e o mo pe ti obirin ba je governor central bank to ba loko oko re tun gbodo fun tori ti oba fun yodija Allah e data dawon obirin nu koda iba wa fun ni 1 naira ko fi da 10 naira pada o gbodo fun ofin olodun ni wa bi ma amfaku mini amwalihim o fe jere obirin o fe nawo lori e ah mejeje ojora won o mejeje o le jora won nbe nu awon obirin be ti okunrin o treni yo gbiyanju lori e obirin mi nawo lori okunrin mi pela niyan pe tolorun ba ni kokunrin yo succeed o n fe ko deru fun gbogbo owo to ba ri oni lo ye ko ma fi sin oro re o da gege bi tan kan ti mo si sori lori eto yi oba kan ni lo laarin abule o n lo laarin aginju oko kan awon yan to tele leyin biba n lo ba ri pramagorate in mrati ba se n pa e tan ba se n pe eso yen lapejuwe ori apples n lo ba pe eni to loko leyin eso e duro e ba n pe eni to loko fun mi ni apple kan so for guy pe mi oba ti mo nile yi ni mo koja mo fe je apple kan lo ba mu apple kan lo ba so enu apple yi dun bi sugar ha oni gbogbo jan mo e ba n sadura fe ni to dako yi olorun mo je o da fokunrin yi kale o si se nkan to tobi to bayi nkan to dun to bayi olori ire le ni to dako yi awa na gbodo ran lowo o nje apple lowo lo ba tun ro pe ah kin lo da bi apple yi o di ti a bo ni talika o se wa ni apple ti o dun to bayi n lo ba tun pe o de o ba tun pe security o ni fun mi nikan si iyen fun siki o fun ni apple kan o gbeyin le bayi o dabi igba tin je egun ni lo ba sare tu sile o ni kan ni wo security yo o dai to dun mo o dai to koro mo o de fi si mi lenu o ni
aniyan yin ni e yewo baba ta koko te koko gbe mi aniyan yin da eleyi aniyan yin oda in lojo din tokan yin leyin opo obirin ni nbe ni ile oko otoju oko re doke pela aniyan ko serufo o doke ton yowo mo lowo gbogbo nkan ti ki ba je yan sise fonise edakun eja beru olohun eja sa fun alokunrin sise obinrin sise obinrin sise imose ni to fise le laise laise ilai wa idu oba eda ma je ni eleni o jese mi ma je nse wahala lori asan keni eleni ma jese mi keni eleni ma jese mi keni eleni ma jese mi o keni eleni ma jese mi keni eleni ma jese mi ope yan lo bi mo to train omo e igba to train omo dagba tan ladanwo ba lo nde igba to ti fun ja omo titi to ti so janu to ni ko mo jeun loku ladanwo ba tun lohun de o tuntun oja mu ni ki tan ko itan be na nu obirin ti nkan se obirere obi lokunrin obi lobirin tin tadanwo nsi ome ti omo po un ladanwo nse e so fun pe nu were lowa Allah omo po lohun a ma dan yan wo lataro omo omo be to bi o se wahala se wahala se wahala to je po mo won si ma da gbogbo enu to ba nse le be ma foju wo po mo yen nikan lo ni problem o iwo na ni problem oba mi a mo ti tori enikan fi ya je odidi ilu kan gba mi Allah iwo o mo be o man sele be dada khairul amal khawatimo e to daju ninu ise leleyi to se to pari eleyi to se labo koda e mo yo obirin tin je ki majority obirin ki won da ise won nu fe ni eleni oni ko digba to mo won ba ni problem wo lo ntoju ebo o wa delefu kan loro mi e ba so lo ba so re nda fun kadara lo mo ba nda mu kiri bi igba ti o lobi laye omo nse fitina kiri abalo ababo asiko tolo nse tan to fe gbadua omo yen yo kan pade afa kan ni yo kan pade pastor kan ni lawon yo ba sadura fun lori n to je pe wahala to nse bo tele tele lolohun fe gba won sadura fun bayi legbe se aye omo won ba pade o ba yipo gbugbu n to ba ri laye awon ti omo fi sunu Allah ti omo fi sinu iya omo rojo kiri pe e gba mi omo yi omo hun ni ya baba omo rojo ki pe e gba hun ko mo hun baba o mo wi pe bibi omo kan na fi pe yan lobi o toju e dopin papa ko duro tomo lasiko osoro na fi pe yan lobi obi gidi Allah akbar obi ti soro de bo mo to sa lo ko mo nkan tin se ni omo pe wo gan gan laye nse olodun so fun anu quran chapter 2 verse 266 olodun ni ayyawad ahadukum an takuna la jannatu min nakhil wa anab tajri min tahti al anhar la ufiya min kulli thamarat wa asaba al izar olodun ni egbo so abowu yin ni ke bima wa asaba al kibar ke bima ko wa digba ti e wa ni oko oko yen wa lo rerere e ti ni company e ti loja e ti ni bi owo tin wole yala yolo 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 dede igba yen eyin ti wa dagba wa soba ule kibar agba ti de si obi wala udhuriyatun duafa amo lawon omo were ti won ti taye dagbe fa soba al izar olon ni nla ba so ina sinu oko yen fa tarakat ni gbogbo oko yen ba jona edakun oko to jona yen baba lolon fe fi ya je ni aboma awon omo lolon fe je nya tori baba ti de level po un dagbere tele tele to ba wa ri be obi gbodo fura yi pe nto sele yin ti oni ja won mo won lehin leleyi ohun ni o wa san oja bi se nbe lohun losan ni omo be lohun loru yoruba ni ako ara eni la ko lekan ta so poto ako alako la ko lekan la so poso oto to ba je ako ara re oba ko nigba 100 ko ti to nani Allahu akbar omo ya mi oro ara re ogbodo su e nijo toro ara re ba su e nijo na lo pari eto laye edakun eja mo kini kan daju wa kun rojulan alali awa alijalida
Wasima tuka sama tatu wali wafa. Wakun rajula alalia wali jalida. Wasima tuka sama watu wali wafa. Ninu jiaye, ijiaye lo deba matobi. Masafun, ijiaye lo deba koto ufe. Masafun, ijiaye lo deba ya wore. Masafun. Iwa lo se wala lati joy. Iji aye wade. Duroti. Wakonro jula. Alale awa. Jalida. Ma je ni ti o ma je akin. Lori awon condition lan la toba sele. Awon condition to li ama sele nu aye nyan. Kon rojulan. Alale awa li jalidan. Da won yon ma bay ni ba akin. Ni bay ni to laya. Lori oro aye lori oro aye awon mo re wasima tuka sama atu wala wali wafa o wa ri daju pe laarin po lakin o nsanu laarin po lakin o npe adehun to ba si fawon eyan mo si sa lori n tolo n ba si fun e omo ya mi oba ilu president ilu gomina ilu alaga council ilu e ndaru council re ndaru orilede re ndaru ti wa nronu pe emi o ma dan o to kan ara ilu mi yi tan fi se wona wona ba ah awon ara ilu ko ni nkan se wo gangan ni nkan se ko lo ma je o da eru re sile ko ma se wahala lori asan keni eleni ma jise re ni amen ko ye be eni ori e ba pe ti nkan ba nsa awon ara ilu e ohun ni nkan se sayidina umar radiyallahu ta'ala anhu o lo ngba pe te wure kan ba ku sori oke te bi ba pa ku o lo ngba pe ohun lo lohun o bi lere pe kin lo se wo te wure fi ku pele bi ohun o si ma gbe wure yen ku la ilaha illallah gbogbo lori ilu ti ba nse be ko beru olohun ntin se o iwo ko no ntin saralu aralu ko lo nse gba pe wo gangan lo nse ni o je ko tete resolution si soro aye awon baba wa nile yoruba won ma nsoro kan e je ka mo kini kan daju o pe eyan lo je wi pe olowo ni olowo to lowo to lola gbogbo driver re won fi moto accident lojojumo ma ro pa won ni nkan se iwo gangan ni nkan se ko ye basa si baran o nkan re ni o ma baje ama ko wa wo pe awon driver yi mo ti le gbogbo won danu ani iwo gangan ni nkan se bo tun gba mi kini won tun continue afi to ba be lohun to ba tete be le adanwo to ba tete be le lo loku in be be laarin awon olowo aye koda loju ala eyan mo lala njo mi enikan ti so ala kan fun mi ri o ni ohun mo lala ri lagbaja kan o loko o ni yi o sese ku na ni o n ba lala pe won de ni chain lowo atese ha e dakun ebe lohun o eni to ku yi won ti de lokun lese oro yen fe to bi odun mejo nisin won de lokun lowo de lokun lese mo ah tete lo be lohun dada ori ti won de chain mo gbajumo lowo loju orun agbajumo ya ni nbo wa ba o Allah oku to ti kuti lo o le mo ni nkan kan se pelu oku yan to je pe iwo gangan l'Olorun fe fi han bi ya to je o se popular to pe bi lagbaja se popular to laye lo se je iya to Allah o wa to bi odun keji leyin igba na arakunrin yen ba pe mi ah oni e mo bo nbe lohun mi me lo ba juwe ibo lo wa olo gba iwon lohun tin saye ohun ba ah ese to won omo ni won diru gbangba tania ti yeye o mi so fun e bo ba lala si yan la nti mo nko ba majority awon pastor nu majority awon afa o lala ri yan la kan po ni problem ko mo po gangan lala yen ba wi o mo sele be ninu tuma la e wa ri ni pari nitori ipojo ti lo han yoruba ma npo we kan won ni e mo tori pe nlo si ede e mo bede je ma se wahala danu ni njebe ma je ni eleni o je se re eni yi won ni a fi joye nlu kan ni ojagun titi na ba fi joye won to fun nile won to fun nile pe o ma gbe se mo pe yan ti to lore o wa gburo pe oba ede ni ko won o tun wa je oye mi ti o joye ti o ju gbogbo oye koda ti o tun to biju bale ilu ti yan fun nile ti yan fun nile lo dipo ti o fi wa lo be pelu ayo ko kawun eyan re leyin nkan kokoko ti okoko se ni pe ile ti an fun o ti nabo o la wa nlo o an lo je oye to ju oye lo o de waju bale o fo leti
o leyin were ten se were loju kan na n toju yin lo la wa n lo gba yi o dodo ya lo di o fowo ton mu gbogbo ile lojona gbogbo oko re lo ti nabo olohun o to de yin mo won ni fe fi un joye toju gbogbo ire oba yi to ba ba un o do ba le odidi odun kan ti oni to ni dide omode to ni to n ba dagba ori eye lo won je ori eye oni je o dagba arakunrin ba de lu ede o n de be lo ba gbo pe oba to fe fo un joye ti jade laye se ri pe waju o se lo eyin o se pada si o si se fo nise o ye to fi ile nbe n ko le gba mo bi o ti e lo won gba se bale to ti fo le ti ni o fun lomi allah ile to ti sun ni na se be ni o tun pada si o ko ti ba ma fi jeun jeje bo ba ri ore kan sin mo tori po ri tutun ko ba ta kokko je mo si se danu fo nise iyan ma nfi ore tore lori ore ni bo ore kan ba de eti nbe lowo re anabi ni azinu jiwaran ni amillahi alaikum wala tunafirua make a very good use of God's favors in your life never you send it away ore tolorun ba se fun e lore lo dada mo fo wa re le ore danu die ninu eyan lori olorun obo lowo e ti o tun di pada bo ba misuse ore tin be lowo eni ti o se wahala ni omo jeun yen lo to ba misuse oko eni ti o se wahala in be nu obirin to je pe ni ile aye e olorun fun loko alal barika in lo ba ri etan in lori awon eyan ti en wa ba oko e je won die ruro le oko e lori in lo ba lo won fe mo o wa se dede gba to confess orire oko wa sorire tan lo won opada ilekun titi ilekun ti mu lowo ohun ni sadu abo lati joy adua re l'olohun gba pe k'olohun o gbe okunrin yen ga amon tori iroyin eleje gbogbo wahala to se oso ore re ditelumi gbogbo nti ba nsele laye koda bo ba gboro yen ni laida se suru n to ba dun amon pada kan n to ba kan amon pada dun ko se ni to mo pin oro game l'olohun play laye ibere oro le damo olohun lo mo pin e dakun mo se jakan mo lori eda olohun ake ogba god o ma ke ogberu gbogbo yin te nbe lori internet e si a lecture yi logun logun e si are logbon logbon oba mi o da ori boyin nigba imoye wala titobi alquran okan ninu awon ololufi ake ogba god ausa ni baba tawi fulani ni baba sheriki nkudu ni mokola baba na jade laye baba dada baba iferan ake ogba golu denu gbogbo yin ausa wa ni mokola ni sabo o bere latori sheriki sabo tuntun e ku ilede baba sheriki nkudu olohun ba ni tesa fefe ri amen ba ni toju gbogbo awon ebi e eni fera le eni fera le e wa sile sa ke ogba gold ile tan se promo lowo lori e nisin o si wa nbe di pari osu yi o si ku bi ojo mewa leyin ojo mewa gbogbo e ku ni price to wa yen pelu ogo olohun e to wa ni 550 o ni ile ile kiko to face express irin seju mewa ni si to gate ibadan 550 ni in to kun le nsin o to nkan mo iwo na tete yoju ko le ri nbe o wa wa na bo ba ti ra tan yo gbenu oke to ba ti josu to nbo e to tele oni phase 2 iyan lele to je pe o le ma sanwo die die 600,000 ni odun kan lo fi san die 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 leyin na ni farmland ani farmland nbe 500,000 naira pa ika oni farmland ko sejo nu ko ni nkan kan nu gbogbo le wa lo free lo de ni gbogbo title koda anile to je pe o ti ni document lori 1000 acres to ba ni the red copy nbe lori e si ofo nbe lori e ani logun state ani lawyer state ani ni alapako irin seju mewa ni lati to gate ibadan ani lona ibadan si seyin bakan na la wa nile anile ta fe ta kakiri le yoba 0805781 8180 0035066122 eni nwo ko eni nwa ya e ba le se ake ogba gold a text message 0805781 8180 ni gbogbo agbaye la tin se a mention kankan lose to lo ala fe ma se ni open awon yan lero yi pe baya awon ara ilu oyinbo nwinle awon yan ba npe mi lati nigeria pe a fe ba nko omo ilu oyinbo ni ofo omo ilu oyinbo ara nigeria ni ofe nigeria a fe ni tolorun ba tun sanu nloku e wa ri ni office wa ni nigeria ni rainbow bus stop lona ojo si road a need obirin to po a mo ngba owo form tele awon okunrin po nle nisin won robirin obirin to ba wa nsin ati ni kan ma ti e mo gbowo form lo won mo okunrin ti poju nile ti won robirin e wa si office wa ni rainbow bus stop lona woro tabi ke wa office wa lojoju ofe ni fobirin bayi
okunrin ni osanwo form ama to ba je lori internet atokunrin atobirin ni osanwo ibi oba wa na ni yawo ti wa be ilu oyinbo lo wa ni ile laruba wa ni nigeria na lo si wa lo fe se vip po fe office wa text message 00578181 eyin tembe ni ilu oyinbo ile laruba wa whatsapp 00578181 marojo I need an husband, I need a wife. Bakana, ile eko wa Royal Group of School. Angba wan ma si ile eko. Hema wan ma yi wasoda wan wan keko Islam. Mwode keko tiwe. Ade ni hostel to da. To bagba ayi odi o nimo. 00350-6122. Awan nilu awan teacher tokpo. Nile eko wa. Ekpe number 00578181. Wan ma direct yi soda o principal. Ala wan teacher to ri wan kpe. Awan ade ready lati san wo gidi fun yi. Lati le je ki ile eko yen o da yato laye bi to wa an ka won mo ni tafidul qur'an ile ekewu wa gunuzul dhabiya imbembe ofe ni ile ekewu nti e o le san kobo leyin tira tora e ba e wo mo mo yin wa si ile ekewu wa olohun je gbogbo won ko lal barika amen eh umura december odun yi an lo ni december 26 etiti sanwo ko to di pa close a do nbe di january 1 as tun de dubai a padade an eto ye ka lo ni pari osu itele ati fose meji kun ida meji osu ti nbo oni umura ile ta kokolo en tu ba fe tele wa etete sanwo a ri pe eto yen o ti toto ni saudi asi fe ke don ko mo ke mo lo fe nu gba nti oye 00578181 00350-6122 matchmaking wa ti wa si lale ola lago mesan ale ola e pade mi lori facebook wa ke ugba gold e gba ni elaja ni role ola e pade mi lori fresh fm la go manu role subhan rabbika rabbil insati amma yasifun assalamu ala al mursalin walhamdulillahi rabbil alamin